lógo. Agbádá ńlá láṣọ àgbàlagbà ọ̀hún. Agbádá ńlá láṣọ àgbàlagbà ọ̀hún. Ẹ̀sìn kì í sùn lọ́mọdé lè dá. Ṣòkòtò àti bùbá ní màá jí sílẹ̀ ọ̀hún. Rógòdò wọlé pẹlẹbẹ ò jáde. Ẹ sọ fọmọ kékeré tí o bá ti ṣe ìbágbá kò ní lè dọ̀gbọ́. Ṣẹ́rá àgbàlagbà o tọmọdé bá ta yìnbọn fún tí o bá ti ra ọba ló mọ́mọdé ṣe àgbà ló má gbà sọmọdé. Ló mọ́mọdé ṣe àgbà ló má gbà sọmọdé. Ló mọ́mọdé ṣe àgbà ló má gbà sọmọdé. Olùmọ̀mọ́mọdé ṣe àgbà ló má gbà sọmọdé. Ló mọ́mọdé ṣe àgbà ló má gbà sọmọdé. Mo bá ṣe yẹ gbogbo ẹ̀yin tèmi àná yìí o wá ṣe ilé ṣe ẹ̀yin onítèmi. Ìṣe tí mo wí yẹn kì í ṣe tẹ́gbà, ìṣe tàpá ò ìṣe orin lèmi ń sọ. Àforin tẹ́yìn lọ́rùn débi wípé ẹ ò ní gbọ́. Olórin mìíràn wọn tó ju Mr. Perfect lọ. Àlàbí máa ràn yìí o mo bá ṣe ilé ṣe mo bá ṣe ilé ṣe ẹ̀yin onítèmi à. Ìṣe tí mo wí yẹn kì í ṣe tẹ́gbà, kì í ṣe tàpá ò ìṣe orin lèmi ń sọ. Àforin tẹ́yìn lọ́rùn débi wípé ẹ ò ní gbọ́. Olórin mìíràn wọn tó ju Mr. Perfect lọ. Yẹ́rọ àwọn tó fẹ́ tèmi ọjọ́ nínú iṣẹ́. Àwọn tí wọ́n fẹ́ràn kan máa ń gbọ́ mi ò nínú ayé. Kò sí tẹ́lẹ̀ sọ èmi náà máa gbọ́ járe. Tẹ́ bá ní kí ló ń kọ́ wa ló tẹ́ àwọn lọ́rùn o. Tẹ́ bá ní kò ní àwa ló dára kò rí wa fín. Orin ẹ̀ lára wa máa dàbí ogun ni. Ogun òsàn tó máa mẹ́niyàn lára dá. Wá ní Dr. Mrs. Sani Perfect ọmọ wa. Arútú. Mo láwọn tó fẹ́ràn mi. Àwọn tí wọ́n fẹ́ràn kan máa gbọ́ mi ò nínú ayé. Kò sí tẹ́lẹ̀ sọ èmi náà máa gbọ́ járe. Tẹ́ bá ní kí ló ń kọ́ wa ló tẹ́ àwọn lọ́rùn o. Tẹ́ bá ní kò ní àwa ló dára kò rí wa fín. Orin ẹ̀ lára wa máa dàbí ogun ni. Ogun òsàn tó máa mẹ́niyàn lára dá. Wá ní Dr. Mrs. Sani Perfect ọmọ wa. I am Doctor of Music. Doctor of Music. Senior prefect, I don't come. With another blockbuster, good music, and better lyrics. Pẹ̀lú percussion tó jẹ́ pé. Oh, I dance ọba tọ̀tẹ̀ yín àti àtọ̀gbélékè ó lè kú ó lè hulẹ̀ ojú ìjà rẹ̀ lọ. Torí ní abáníyàn àfẹjọ jújù la máa jù náà. Òun ní bímọ ní ìṣọ àgùntàn kó jọ mi wúrẹ́ wọn máa jànà kú kí ìyá ara ọmọ tí a bá bí o. Ẹ̀yà ni yóò máa jọ. Ọmọ tí a bá bí. Ẹ̀yà ni yóò máa jọ. Ọmọ tí a bá bí o. Ẹ̀yà ni yóò máa jọ. Ọmọ bí mo ṣe ń kọrin mi bí mo ṣe ń pèdè mi bá mi ò ṣe wá ṣáàyìndì òòṣà orin king of music. Adékúnlé ń fi tèmi jọ. Táyísúwà èmi ọmọọba Alábí the Shoprite tó kó ń jíjẹ mímu tó dá sọ́dọ̀ èèyàn tó fẹ́ fowó ẹ̀ tó fẹ́ fi jẹ nǹkan gidi tàbó fẹ́ fowó ẹ̀ tó fẹ́ fi mú nǹkan gidi ṣóun ló máa wà ló tèmi wá náà já o tìmùtìmù tiwa kéèké gbin dá sínú a ò ní tajà bí o ẹ̀ débi gbà tí ẹ máa gbowó dòjọ́ bí òkúta Mr. Perfect àdìgbẹ́. Tábà olórin tó bá sọ pé rán ẹ bá wí fún pé. Tábà olórin tó bá sọ pé rán ẹ bá wí fún pé. Kó bá síta kó jẹ́ ká jọ sọ̀rọ̀ ká fi yẹra wa. Kó bá síta kó jẹ́ ká jọ sọ̀rọ̀ ká fi yẹra wa. Ká fi yẹra wa gẹ́gẹ́ ju kòkòkò lọ. Ká fi yẹra wa pé pákì ṣẹgbẹ́ ẹ pọ̀n. Kó jẹ́ ká jọ sọ bá mi gbàgbọ́n gàgbọ́n. Nígbà mẹ́ta láì ní ìkọsẹ̀ ahọ́n. Ìgbà yẹn Perfect ló lè bá wa ṣe díje orin.
èyí tí ò lè sọ onígbà mẹ́ta ò lè rà ó ti sọ́jú kò lè bá wa dágódò rìn èmi bá wẹ̀ lórí gangan tán.